Òtún alọ́tún ògùn dá ló sí. Ọ̀sákẹ́ lórúkọ tó ń ṣẹ́gun, ẹ̀dà yọ̀yọ̀yọ̀ lórúkọ tó ń ṣe ẹ̀jẹ̀, ọ̀sápòkè sápòǹdè lórúkọ tó ń pẹ̀lú, àwọ̀ ẹ̀dùnkẹ́ ṣoṣo wọn ń jẹ lájùlé ọ̀run. Ìwọ̀n wàá tún ṣetán láti bọ̀ jẹ kọ̀ọ̀rọ̀. Àdà sílé ayé pọ̀ lọ́jà ayé olùkọ́. Mo bá gẹ̀rí ẹ̀wà mi tó fọ́ níbẹ̀ nígbà mo jí irun rẹ̀ tí mo kó mo bá irun lẹ́gbẹ̀ẹ́ mi. Ọba Fárí ọba bárun rẹ̀ lọ́wọ́ rẹ̀ ṣé orí irun gangan láàfin ṣàgbé irun gan láyé rẹ̀. Mọ́mí ẹ̀ bá ti dákẹ́. Mo ṣerú kan báyìí náà máa ń dákẹ́. Òṣìṣẹ́ ń ṣẹ́gbẹ̀ ṣoṣo. Ó di dandan kó orí ṣoṣo. Òṣìṣẹ́ ń ṣẹ́gbẹ̀ jà. Ó di dandan kó fojú kẹjà. Mọ́mí mi, wọ́n pè mí jókòó. Wọ́n wá sọ fún mi wípé ọkọ tí n bá máa fẹ́ náà ni Táíwò máa fẹ́. Wípé mi àti Táíwò àjọ máa fẹ́ papọ̀ ni. Tọ̀wọ̀ kò fẹ́, èmi gan beautiful. Àgbákò èèyàn ó tún fi ké. Ṣé bóun ṣáájú nìwọ tẹ̀lé? Wọ́n wá máa pè lóríṣiríṣi orúkọ. Kí ló ṣe fún ẹ? Ṣé pé mi náà gbádùn tààràtàrà bá wọn? Àmọ́ tí bàbá bá ẹni tó rí ẹ̀ ti dàrú sọ̀rẹ̀ ṣé irú rẹ̀ wá ní mọ̀ bá sọ̀rọ̀? Ọ̀rẹ́ mi. Ǹjẹ́ ọmọ ti sọ̀rọ̀ kan gbẹ̀ lóde ayé mo ní kí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí ọmọ àyẹ̀ká ronú sí. Ayé yẹn á dá o. Igi